ìṣẹ́jú àáyá ni ìròyìn. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ìkànnì Jígí Alára 24. Ó tún ti yá òwe jájọgbọ́. Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ẹ kú dédé àsìkò yìí káàkiri gbogbo àgbáńlá ayé. Ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Àkókò ti tó láti gbé ìjọba fún Kamala Harris, Biden sọ fún Amẹ́ríkà. Kí ló dé o tọ́mọ Nàìjíríà ń gbàdúrà fún àṣeyọrí iléeṣẹ́ tí wọ́n ti ń fọ epo. Ẹ̀mí méjì bọ́, ilé 18, ṣọ́ọ̀bù 27 jóná báwọn ọ̀dọ́ ṣe dáná sun ààfin ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọọ̀ni gbé ìgbésẹ̀ ọ̀tun lórí ẹ̀sùn jìbìtì owó àti ti ìgbéyàwó tí wọ́n fi kàn án. Ṣé lóòótọ́ ni pé àwọn òṣìṣẹ́ NNPC ní iléeṣẹ́ tí wọ́n ti ń fọ epo ní òkè òkun? Ọlọ́pàá ti èèyàn ta ìyẹn 60 mọ́lé lórí ìwọ́de tako ìjọba. Kí ló ṣẹlẹ̀ o láàrin Peter Obi àti agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí Obi ṣe ń béèrè fún bílíọ̀nù 5 náírà owó gbà má bínú? A ó kọjú ètò ìwọ́de tí àwọn èèyàn ń gbèrò láti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ̀lẹ́bí ìjọba àpapọ̀. Ohun gbogbo tí mo ní ni mo fún ọba ṣe kí, ṣùgbọ́n Philip Shaibu ló sọ báyìí. Ìwọ́de tí ò ní ìjà nínú, ìwọ́de wọ́rọ́wọ́, ẹ̀tọ́ ará ìlú ni láti fi ẹ̀hónú hàn. Fadojo ló sọ báyìí o. Èèyàn 202 tó jẹ́ ọmọ Nàìjíríà ti kúrò ní Libya, wọ́n sì ti padà sórílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe ilẹ̀ bàbá wọn. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣẹ́yún fún ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ mi. Ọmọ ọdún 14 sọ fún ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ tẹ ọkùnrin kan tó ń gbèrò láti gún jagunjagun nílùú òyìnbó, wọ́n sì fi ẹ̀sùn ìgbèrò láti ìpànìyàn kàn án. Àwọn alábòójútó ètò ẹ̀kọ́ ṣàṣìṣe lórí ọjọ́ orí tó kéré jù tí wọ́n á fi gba àwọn akẹ́kọ̀ọ́ sí ilé ẹ̀kọ́. Ilé ẹjọ́ Ondo ti pásítọ̀ mọ́lé o lórí ẹ̀sùn ìfipá bá ọmọ bíbí inú rẹ̀ ní ọmọ ọdún 14 lò pọ̀ tó kì í dùn kó pọ̀. Àárín ìjọba ìlọ lábala ìròyìn ìṣẹ́jú àáyá láti lè ṣe Jígí Alára 24. Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lórúkọ tèmi o. Títí di ìgbà mìíràn táwọn fi àtayọ̀ pàdé, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí Jígí Alára fáwọn ìròyìn àkọ́tún, àwọn ìròyìn àjá àbálẹ̀. Ire o, ire kàbìtì. Jígí Alára. Jígí Alára ìkànnì inú mọ́ gbogbo ẹsẹ̀. Ó ń dùn mọ́ wa ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ó ń dùn mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ó ń dùn mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.